Rálànú mo ṣí àwọn kan képe fún mo ní àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún mi àdàbí tí. Lizzy Anjorin came out publicly on her online show to expose the fraudster she came across back in 2018. While she gave him a 72-hour deadline to correct his wrongs, she explained extensively how the fraudster gave her a fake visa after he collected money from her to secure both her friends and her own visa. She decided not to expose his name, but threatened to do so. How are you doing, guys? How are you doing? Good afternoon, good evening, good morning in some part of the world. How are you doing? My name is Elizabeth Anjorin Lawal. You can call me Aisha, you can call me Egomidogo, and you can call me Yenukume. You see, guys, I love that music. That music is by Lizzy Anjorin, and of course, you can go and download that music. And I would like to say thank you to your Uncle Pasoma and Q-Dot, my Aburu Towapa, and thanks to my lovers all over the world. How are you doing, guys? What's up? I miss you guys. It's been a long time. You see, this is January. We have a lot of clients that travel down to see their properties during December. You know, some of them packed in. We have to do one or two things. So I missed you. I mean it. Omolola Rabiu, thank you so much. Omolola Rabiu. August Mary Ehime. My fans on Instagram, you can come to Facebook. Lizzy Anjorin Costly Alaja. Costly Alaja Lizzy Anjorin. Then my beautiful people on Instagram, I have Omolara 80. I have Iyonu Ologoro or something, and Suliat Musbao. Thank you so much, guys. Thank you for watching. I would like to clear some things today. You see, music is life, and life is beautiful. That music is beautiful. Owo by Lizzy Anjorin. Omandaki amafi orin wọlé nítorí pé orin lọ̀rọ̀ ọ̀rọ̀ láyé. So guys, today I would like to discuss about a guy in Winnipeg. Though a lot of people called me, but this program is going to be Yoruba and English. There's something about me. I don't get angry easily. I don't pick offense. I always give people long rope, because who am I? Eléyìí obinu tọ̀hún ṣe obinu ìwọ náà ṣẹ̀yàn. So at times I will just keep quiet. But by the time tí bá máa fire padà, àwọn èèyàn náà Lizzy ń bínú mi ò kí ń bínú mi ń ṣèyàn tó ń bínú. Do you know why some people, a lot of people out there see me as a troublemaker? Because I don't talk. Láàrin èmi àti yín, before my Lizzy Anjorin clothings, when I was in Ogba, I wasn't on social media. If you remember, I don't know how to operate Facebook. My shop in Abule Egba, I didn't post anything. I don't know how to even operate it, because I spend most of my time with my business. And you see, some people, téèyàn ti ṣe lóore, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa accumulate irọ́. But torí pé èèyàn ò ní avenue láti explain fẹ́yìn olólùfẹ́ wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa accumulate irọ́ yẹn á máa ga. Ọjọ́ tí wọ́n bá ní kóhun sọ̀rọ̀ báyìí, gbogbo yín ẹ máa bínú. So this is what I realized recently. You deserve explanation. I need enough explanation ló jẹ́ kí ayé máa dàrú. I need enough explanation ló jẹ́ ká máa hate àwọn èèyàn tó ń ṣe dáadáa láwùjọ. Nítorí pé tẹ́lómi bá tẹ̀ tún fẹ́ explain, wọ́n á sọ pé kó má ṣàlàyé. You need to ṣàlàyé. Wọ́n ní ọ̀rọ̀ ló máa ń yọ òbí lápò, ọ̀rọ̀ ló máa ń yọ pọ́npọ́ lápò. There is this thing going on since 2018, but I decide not to even say anything about me and a guy in Winnipeg. Túndé má pè mí pa, fi mí lẹ̀, jẹ́ kí n ṣe show mi, because since 2018, bọ̀bọ́ yìí ní avenue láti settle issue yìí láti 2018, mo dẹ̀ dákẹ́ mi sọ̀rọ̀. Túndé mo ti wà lórí show, kí ló sọ?
sorry guys, kí ló wà nínú mẹ́sẹ̀gì ó ní kí n wo mi rí kankan nínú mẹ́sẹ̀gì mi Túndé gbé mi lẹ̀. Don't distract me, fi mí sílẹ̀. Má distract me, Túndé, má distract me, just leave me. I don't get angry easily, but because àwọn èèyàn máa ń parọ́ mọ́ mi, máa bá Túndé jàfà. Àwọn èèyàn máa ń purọ́ mọ́ mi gan, mi ò dẹ̀ ní time àti explain, because mo believe pé at this age mo owe anybody ní explanation. But at a point in my life, sir, at a point, oh my wabi sir, at a point ní life mi, mo pa tí mi ò bá explain, nǹkan àbàjẹ́ jìnnà, mi ò dẹ̀ rí báyìí, mi ò ṣèyàn burúkú, mo ṣèyàn burúkú, but àwọn èèyàn ò mọ̀ pé mi ò ṣèyàn burúkú. Mo máa sọ fọ́lọ́run pé kó fi ìwà mi, kó fi dá mi lẹ́jọ́, ìtí ò bá dá ńbẹ̀ kó dáríjì mi, because I'm human being. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ máa fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ, nítorí pé lára ẹ̀yin tẹ́ fẹ́ wò mí bíbá ilé ni ẹ máa ti gbọ́ ìkan méjì nínú ọ̀rọ̀ yìí. Ẹ tí ò bá dẹ̀ gbọ́ rí, mo fẹ́ kẹ́ fi èyí kọ́gbọ́n, mo fẹ́ kẹ́ learn from this topic. Wọ́n pe lady kan ní Jùmọ̀bí Omíṣore, Jùmọ̀kẹ́ Omíṣore. Èmi ò discriminate when it comes to friendship. Once you are loyal to me, I will be loyal to you, and I can move mountain for you if I have the strength. That was the day she called me, she introduced a guy to me. Ó ní bọ̀bọ́ yẹn àbúrò òun ni kó tó mọ́ kọ́kọ́ bá mi sọ̀rọ̀. Ó wá ní alájà, òun ò tọrọ oore kankan lọ́wọ́ yín, oore kan ṣoṣo tí mo fẹ́ kẹ́ ṣe fún mi rí láyé lọ́run. Pé òun ò tọrọ oore kankan lọ́wọ́ mi, oore kan ṣo lòun tọrọ lọ́wọ́ mi pé kí n dẹ̀ ṣe fún un. Òun ní àbúrò kan nílùú òyìnbó, ó fẹ́ ṣe program, kí n dẹ̀ jọ kí n dúró tì. Mo ní okay, if that is what you want, I will do it for you, because nǹkan kan máa ń wà at the back of my mind. When I was on street, when I was nobody, I know what it means láti fẹ́ ti ara èèyàn dìde kéèyàn má rí èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ bá jẹ́yàn lénìí bọ́n torí pé kò rí èèyàn dìde sókè ni ò ṣe jẹ́yàn. Mo wo wájú mi ò rí èèyàn, mo wo ẹ̀yìn mi ò rí èèyàn. Màmá mi máa ní kí n díjú ta ni mo rí, màá ní mi ò rí anybody. Nítòótọ́ mi ò rí èèyàn. So I know what it means. Kò fẹ́ toro mọ́ èèyàn láti dìde. Kẹ́ni ẹ wá wò pé òun jẹ́ bákan láwùjọ, òun ò lè jẹ́ kó tara òun dìde. To me, kò sí nínú dictionary mi. I can remove my kidney, I can remove my heart, I can remove anything. I can go to extra mile for anybody láti dìde, because wọ́n bá sọ pé èèyàn ọ̀la ẹni ìgbà tí agbára ò bá ká nǹkankan mọ́ tó lè dìde ṣe nǹkankan mọ́, àwọn èèyàn tó bá ràn lọ́wọ́ àwọn ni èèyàn ọ̀la ẹ. Because when you get to a stage in life and you don't have 2-3 people tó lè sọ pé pàṣẹ ni tí mo ti dìde rèé, that means pé ilé ayé ilé asán ló wá. Nǹkan tó ń pè ní ilé ayé ilé asán nìyẹn. Building houses, buying cars is not vanity. Vanity is when you grow up and you don't have single person tó tara ẹ̀ dìde. So kíní máa wà ní back of my mind. Mo okay, no problem, go and bring him. Ó ní bọ̀bọ́ yẹn máa dé láti lóyìn. Bọ̀bọ́ yẹn dé láti lóyìn bọ̀ wá bá mi nílé. Ìgbà tó wá bá mi nílé, ó ra gift wá fún wa, which is Michael Kors wristwatch àti bag, powder blue. Ọmọ ọ̀dọ̀ mi tẹ́ pé wà lé nísìn, màá gbé gift yẹn jáde ẹ máa rí. Ìgbà tó dẹ̀ wá fún mi, mo dẹ̀ appreciate ẹ̀. Ó dẹ̀ wá, òun fẹ́ ṣe program kan, òun fẹ́ pe Aláàfin, òun fẹ́ ṣe, òun fẹ́ mọ̀. Mo ní okay, I will try my best. Mo ní kó lọ sọ́dọ̀ Aláàfin, ó dẹ̀ kó lọ bí ẹ̀ẹ̀mejì mẹ́ta kò rí bàbá. Ó wá padà sí Canada, ó padà sí ìlú tó ti wá ní Canada. Ó wá pè mí, sister ìjọ ẹ ṣàánú òun. Èyí tó fi lọ sáàfin gan tó 4 times sí 5 times, I don't know ṣá. Because ṣẹ́rí ilé ayé tí wọ́n bá ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ láti gbé èèyàn ṣubú, ìwọ náà á ṣubú. But tó bá sọ òótọ́ lè korò, ó lè ra pálápálá, but tó bá dijọ́ kan máa catch up. Then I'm not here to bring anybody down.
because tó bá fẹ́ mú yàn wálẹ̀ tọ́lọ́wọ̀n ò bá rẹ́dí àti mẹ́ni yẹn wálẹ̀ ìwọ gangan tó fẹ́ mú wálẹ̀ you are in deep trouble. So when you are talking or you're trying to do something, consider the fact that ẹni ìhùn mi mú wálẹ̀ bó ṣé wọn lọ́n kó mú wálẹ̀ so tí ò bá wọn lọ́n láti mú wálẹ̀ ó máa padà tẹ́ni. So nǹkan tójú mi tó máa sọ ìtójú mi rí máa sọ ìtójú mi ò rí mi ní sọ. So mo dẹ̀ gbéra kúrò nílé mo dẹ̀ lọ sí palace mo dé palace gan bàbá strong bàbá bá ṣe gbóhùn mi bàbá nìkan yọjú pé kí n yọjú sáwọn mo dẹ̀ wọnú palace mo kí bàbá bá mi ọmọ yín kan báyìí bàbá ní ó dáa tó bá sọ pé ó yá ó ti yá náà nìyẹn inú mi dẹ̀ dùn mo kí mo dẹ̀ pé òun náà ó dẹ̀ bá bàbá sọ̀rọ̀ bàbá ní òkè tó bá ṣe lọ arrange everything ká jẹ́ kí àwọn ọmọ inú ẹ̀ dẹ̀ dùn mo dẹ̀ padà sí mi lè dé kó padà lọ́jọ́ yẹn so mo sùn Ìbàdàn nígbà tó dijọ́ kejì mo wá sí Èkó a dẹ̀ bẹ̀rẹ̀ preparation gbà tó yẹ ó pè mí ó ní Alhaji olórin kan mo forúkọ bò ó láṣìírí torí pé mo máa fún bọ̀bọ̀ in 72 hours kó ṣe àtúnṣe tó o bá ṣe àtúnṣe within 72 hours mi ní hold back láti ṣe worst mi fún ẹ o lè dúpẹ́ mi nǹkan tó ṣe fún èmi ni mo fẹ́ explain fún yín because ẹ máa ní pé artist ẹ máa ní Lizzy kò báyọ̀ ṣe Lizzy ó ṣe gbá Lizzy ṣàwo mo fẹ́ kẹ́ i tó bá jẹ̀bi tèmi bẹ̀ kẹ́ dá mi nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ and mo ready láti gba ẹ̀bi mo dẹ̀ padà sí Èkó nígbà tó ní pé Alhaji kan olórin ni wọ́n gbowó lọ́wọ́ òun wọ́n fẹ́ bà tòun jẹ́ wọ́n làwọn máa kọrin fóun kìnnìkan mo bá gbé fóònù ṣẹ́rílẹ̀ ayé yìí money is nothing iṣẹ́ tó bá fún mi lówó jù ni máa fẹ́ fara sí because iṣẹ́ tó fún mi lówó mo bí pé tí n bá fara sí Ọlọ́run máa san mí ní lọ́pọ̀lọpọ̀ orí Ọlọ́run dẹ̀ ju owó lọ so I won't wait pé kó fún mi lówó àbí nǹkan kan mo bá kí aago mọ́lẹ̀ mo bá pe máníjà Alhaji yẹn mo kọ́ fún bọ̀dá yẹn lé pé ẹ̀mí mi ó ní wùrùwùrù ni mí tí n bá ṣe wùrùwùrù mi ó ti tán bẹ́ẹ̀ bá fún bọ̀dá yẹn lé pé pẹ́fẹ́ bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́ ẹni pé ó ṣe ń grow ni báṣà àwọn bọ̀dá yẹn bá ní owó tí mo òun gan fúnra ẹ̀ má wà lórí kọ́ owó tí mo fi pe àwọn pípù yìí mo ṣàfọ̀sùn mo make sure pé wọ́n fún bọ̀bọ̀ ẹni owó ẹ̀ padà so ìgbà tí àsìkò visa tó ó ní pé òun á ṣe visa fún èmi òun á ṣe ticket fún mi èmi kẹ̀dẹ̀ ní bí ọ̀rọ̀ tí mo sọ fún yín earlier kò sí àǹfààní nínú kí ìwọ ga kó má gbé àwọn ọmọ tó súnmọ́ ẹ mo sọ mi tó bá máa gbé mi o Àríkẹ́ ń lọ àwọn ọmọọṣẹ́ mi ń lọ but máa sanwó visa fee gbogbo àwọn tó kù yẹn ò ní ìdá ti sanwó dọ́tà mi olóhùn àbá mi sanwó dọ́tà mi mo ní okay no problem Àríkẹ́ Aliu Ṣeun like 10 to 20 of them I paid from my pocket pé tó bá yẹ pé àwọn ọmọ yìí tí wọn náà bá dán ó lè jẹ́ pé èmi náà ni màá nídìí ẹ̀pù àwọn ọmọ yẹn bó mi ò tiẹ̀ nídìí ẹ̀pù wọn á ní gbogbo máa ṣeré kọ́mọ̀ pé ipasẹ̀ arábìnrin làwọn náà ti gòkè at least nǹkan tá a wáyé wá ṣe nìyẹn life is not about me alone so ọ̀rẹ́ mi kan wà wọ́n pè ní Ọpẹ́ ó ní ọjà kan ní Ọgbà kí lórúkọ ọjà yẹn náà Sunday market ó ń ta Senegal èèyàn dáadáa lọ́pẹ́ sí mi Ọpẹ́ wá pè mí sí tàmí ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé òun pé nǹkan ò lọ déédéé kí ni wo Ọpẹ́ ọmọ tó ṣẹlẹ̀ ó ti ẹ̀dá tó pè sásìkò lọ mú international passport ẹ wá iye báyìí ni bọ̀bọ́ yìí lòun máa gbà fún visa fee àti document lọ́wọ́ iye báyìí wà máa bẹ́ẹ̀ fi iye báyìí kún ó ní kò sówó lọ́wọ́ òun ní èmi náà tí ní máa bẹ́ẹ̀ fi iye báyìí kún ó ní odò wọn á lọ yáwó gẹ́ ìbá lọ yáwó ó ní ọmọ kan náà ó ń ṣiṣẹ́ ní company kan ìyẹn tẹ̀tọ́ pé òun fẹ́ fi ṣẹlẹ̀ mo má fi ṣẹlẹ̀ má jẹ́ ká gbó kúkú òjò ká da omi agbádànù mo kọ meet bọ̀bọ́ yẹn náà lighter mood lórí social media ní o mo kó bọ̀bọ́ yẹn náà sí bọ̀bọ́ yẹn náà lọ yáwó bọ̀bọ́ yẹn náà kó sí ilẹ̀ àwọn tó ṣàsanwó ní ìkí àmì pọ̀ yàtọ̀ sáwọn tèmi sanwó fún so ngbà tí visa jáde visa tèmi jáde visa àwọn tó kù ò jáde visa dọ́tà mi náà ò jáde ló bá ní yẹn wọ́n pẹ́ǹdì ẹ̀ ni wọ́n pẹ́ǹdì visa yẹn ni wọ́n pẹ́ǹdì visa yẹn ni mo ní okay sísọ tí ń pẹ́ǹdì ẹ̀ ní dúró because
kò sí dúró kò sí bẹ̀rẹ̀ nǹkan tẹ́mi bá ti lọ́wọ́ sí ó di dandan kó di ṣíṣe apẹ̀lẹ̀ àparọ́ mọ́ gbogbo àwọn tó ṣàn parọ́ mọ́ ẹ̀ mo believe pé àwọn tí ò fẹ́ kó grow ni bóyá parọ́ mọ́ ọba èmi fire everybody lọ ní kí ló kàn mí torí pé mo believe pé ọmọ kékeré lòun fẹ́ ṣe nǹkan kí o bá gbárùkù tí kó ga nǹkan tó pọ̀lọpọ̀ ṣe ga nìyẹn wáyé ti jẹ́ pàṣípò yìí ó máa lélẹ̀ ìfẹ́ gbàgbà mo ní òkè ó ní alájà ẹ ti try fóun òun fẹ́ èmi kíláàsì báyìí lèmi máa fò torí ẹsẹ̀ mi máa ń wú so mi kì í fò kíláàsì báyìí ó dẹ̀ ní òkè gbà tó yó lóhùn ò rí tíkẹ́ẹ̀tì rà gbà tó yó lówó òun ò pé mo dẹ̀ ní òkè no problem kí ni ká ṣe ó ní kí n yá òun ní $1,000 mo kè no problem ó wá ní bọ̀bọ̀ kan ní èkó ń bì báyìí bọ̀bọ̀ yẹn ló ń bá ṣe visa bọ̀bọ̀ yẹn là ń kó document fún rádà bọ̀bọ̀ yẹn là ń kó document fún so bọ̀bọ̀ yẹn ló wá bá gba $1,000 yẹn ní ọwọ́ mi ó ní alájà tẹ bá ṣe dé Canada báyìí first thing màá kówó yín fún yín padà bla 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 ó ṣàfẹnuyọrin sí ọbẹ̀ èmi ò kú mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ kan ṣá nígbà tí mo dé Canada ọ̀rọ̀ tí mo ń sọ yìí mo sọ wípé tí n bá ń sọ̀rọ̀ èmi máa mẹ́lẹ̀rí dání ọ̀rẹ́ mi kan wà òun tiẹ̀ ní ìṣù ń gbà yẹn àwa mẹ́ta lájọ rìn ní school wọ́n pè kan Túndé wọ́n pè kan ní Láńre pẹ̀lẹ́ mi àwọn mẹ́ta jọ pàdé Mẹ́kà náà ní 2018 so Láńre yẹn ó ní little issue mọ̀ pé ọ̀rẹ́ yìí tó máa fi ronú ó yá já lọ sí àṣà ní ká lọ sí program yẹn ní Canada ló bá ní báwo ló ń ṣe máa ṣe mo ní mọ nǹkan tó ṣẹlẹ̀ nítorí tiẹ̀ a máa ní stop over níbi báyìí ra tíkẹ́ẹ̀tì ẹ kó bọ́ sínú flight mi yẹn kí o bá jọ ṣeré lọ kákàt fún and all that ìgbà tí mo dẹ̀ dé ibi tí mo fẹ́ ní stop over ní America ó ti book tíkẹ́ẹ̀tì ẹ̀ sórí flight tí wọ́n ti fẹ́ connect mi èmi àti ẹ̀ ṣàjọ wà nínú flight kan náà la bá dé Canada nígbà tá a dé Canada ọ̀rẹ́ mi ló bá mi gbé àwọn hand luggage mi ńláńlá so èmi gbé òun bá mi gbé traveling àwọn travel box ńláńlá yẹn mi gbé hand luggage mi so ìgbà tá a dé last point wọ́n ṣe pè mí padà nìyẹn are you this are you that mo ní yes sir ó ní báàgì mi dà mo ló wà lọ́wọ́ ẹni yìí pé gba báàgì mi ní ọwọ́ ọ̀rẹ́ mi yẹn nìyẹn wọ́n ní mo ní issue kẹ̀ irú wàhálà wo lélẹ̀ mi ò ní issue mo ṣáà ń search ara mi irú issue wèrè wo rèé that was 2018 o ọ̀rẹ́ mi wọ́n bá ní kó o máa lọ pé kí ló ń dúró fún náà bá mẹ́mi sílẹ̀ wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi pé ta ló ra visa fee fún mi èmi ò kú mọ̀ kan mo lè mi mo ra visa fee mi fúnra mi àṣé mo ń complicate issue mi ni mo lè mo ra visa fee mi fúnra mi máa ẹni are you sure mo ní yes ló bá dá mi jókòó ó ní you are in for deportation pé àwọn máa detain ọ̀tá mi wọ́n dẹ̀ máa pé except n bá provide ike tí wọ́n fi ṣe ẹ ṣe mí jẹ́jẹ́ èmi kọ́ ni mo ṣe wọ́n bá mi ṣe ni ó ní jẹ́ pé mo gbọ́dọ̀ provide ike yẹn or kí n pe ẹni yẹn kí n lọ ẹni yẹn wá or else n bá sọ fún ẹni pé kó wò mí dáadáa pé I'm a business woman I'm an artist wọ́n ṣàlọ́ ní òun ti run so many kíní nípa mi pé àgbà tí mo ti connect lòun ti follow mi bọ̀ láti Nàìjíríà pé ṣé mo mọ̀ pé a ní èrò rẹpẹtẹ lórí ike yẹn pé torí pé àwọn rí pé mo ní físà tó yapa làwọn ṣe fi mí ṣe béètì wá pé àwọn mọ̀ pé máa provide ẹni tó ṣe ike ọ̀rọ̀ tí mo ń sọ yìí ìyá Ìbàdàn wà nú àwọn tí ó wá pàdé mi ní airport àwọn ìyá Ìbàdàn ṣàjókòó sínú mọ́tò wọn pé ìyá Ìbàdàn tó wà ní Ìbàdàn ni o ìyá Ìbàdàn ní tíátà tó bá jẹ́rọ́ ni kí ìyá Ìbàdàn wá já mi ọ̀rọ̀ tí mo ń sọ yìí because èmi ò kí ń pa irọ́ tọ́rọ̀ bá ṣe rí màá sọ pé ó rí bẹ́ẹ̀ reason tí mo dẹ̀ ṣe ń speak out ni pé a lot of people ló máa ti gbọ́ story bọ̀bọ̀ Canada yìí àṣà alájì ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ti dá sọ̀rọ̀ orí social media àbí ọ̀rọ̀ àfetí gbọ́ tó jẹ́ pé àti bẹ̀ lẹ́lómi ti gbé ogun pé so anything that has to do with social media àbọ̀rọ̀ wọn ni wọ́n pa àwọn òun dá sí ìyẹn alájì tèmi ló máa sọ bẹ́ẹ̀ àwọn ìyá Ìbàdàn dúró àmọ́ òpẹ́ ẹ̀sìn rèé ìtìjú rèé dá mi padà sí Nàìjíríà kẹ̀ ibi tẹ́mi àbọ̀wọ́ ẹ̀ ti jọ ń drag mo ní you know what if you send me back to Africa I'm going to commit suicide but when for real I'm going to commit suicide money because I can't even hold it
the shame will be much, the scandal. I can't. Money, I have never in my life, I've never done fraud. Money kò lọ wo profile me. Oh, only I know you sell gold, you sell jewelry, you sell diamond, you sell property. Money go, money I have never. Money kò lọ gbogbo ìlú tí mo ti send the document mi sí rí pé kò sí nǹkan kan tó jọ mọ́ fraud nípa mi. Bàbá yẹn ní but kí n wo system ló bá pè mí wọlé. Ló bá ní kí n wo system. Mo bá wo penalty yẹn. Penalty tán fún mi ò ṣe penalty kékeré. Bàbá yẹn ní pé kí ló máa ṣe fún mi. Mo ní mi ò mọ̀. Money, but if you put me back in that flight, I will commit suicide in that flight. I will not even reach like because I won't be able to handle the shame. Baba, and you came in with business class money, yes. Only I know you can't do it. Only because the money is small, which is true. The visa fee is small. So only someone like you cannot do it. Money, thank you. Oba dami joko. At least Timothy joko si me ato an hour 2-3 hours. Timothy joko. Gbogbo ẹ̀jẹ̀ ara mi ti gbẹ. Mo wá bá miracle kan pàdé ní point of entry láàrin èmi àti bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ní òun máa put life òun àti ṣé òun máa put ẹ̀ online. Ó ló ṣe miracle kan fún mi. Bọ̀bọ̀ yẹn sọ mi pé kí n padà láàárọ̀ ọjọ́ kejì o. Mo ní màá padà wá. After be 2-3 hours mo bá jáde sí wọn. Mo rí Ìyá Ìbàdàn gbogbo wa ṣàkíra gbogbo wa mo tẹ́ bá lọ wo page mi ní 2018 ẹ̀rí ńgbà tí mo dé airport mo tún bá polówó. Ngbà tá wọnú hòtẹ́ẹ̀lì ń bá palaye wá ń bí wọ́n ní fraud ní ike tẹ́ fẹ́ ra kinní fún mi issue ti wà bla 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 ló bá ní òun ò mọ kankan pẹ́ òkè alájà a máa sọ létà bla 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 èmi ò tẹ̀ fẹ́ sọ̀rọ̀ because ojú tì mí ojú tara lé mi èèyàn gangan lójú tì tí bá ní mo bẹ̀rẹ̀ sí ní disgrace ẹ̀ lójú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àwa náà máa ń ṣe ọlọ́run ń gbọ́. Ṣé you understand? So mo endure pains yẹn inú mi ò ṣáàdùn ọjọ́ kejì dẹ̀ ní event gbà tó dọjọ́ kejì ọ̀rẹ́ mi Twams Motors l'Amẹ́ríkà Túndé ṣé àwọn gbọ́n sọ fún yín pé mẹ́ta ni wá òun náà bá join wa nígbà tó dé kò prepare hotel fún Túndé so àwa la san owó hotel Túndé meanwhile ọjọ́ táwa dé àfi bẹ́ẹ̀ láṣọ tútù a lọ sí store a la fẹ́ ra sweater a dẹ̀ yá bóyá $80 $150 lọ́wọ́ something like that ṣá bóyá ṣé àwọn kó sọ pé òun máa fún mi lówó mi tí n bá ṣe ń dé Canada so ngbà tí Túndé dé àwa gba hotel fún Túndé tó ju owó tí àwa yọ nínú káàdì ẹ̀yẹn lọ bọ́yìn omi gbogbo nǹkan tó wà lọ́kàn mi ni pé kí show yẹn kó wà successful. Àríkẹ́ only due to poor wireless má jẹ́ kí àwọn èèyàn ṣe báyìí fún wa. Sorry guys. Ibo ni kini wà ń bí báyìí náà. Okay. So, okay, to connect. To connect. Ó dé kògbò tí àwa ṣàlàgbò tí ẹ pé kójú má tì gbogbo ọ̀rọ̀ yìí mo fún ẹ ní 72 hours 72 hours kó fi lọ yanjú gbogbo nǹkan tó yẹ kó yanjú tí ò bá yanjú gbogbo nǹkan tó yẹ kó yanjú èmi àti ẹjọ́ máa mú nǹkan lẹ̀ tó pọ̀ gan torí pé ọ̀rọ̀ yìí sìn mo rọra ń bù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mi ò bú tán tí ò bá yanjú nǹkan tó yẹ kó yanjú within 72 hours wàá ṣẹ̀rí dímọ̀ yìí mi. Ó sọ fún mi àwọn àǹtí wa kan ní industry tán wà ní Canada ní Toronto wọn àwọn jọ bẹ̀rẹ̀ ní wọ́n fẹ́ bà yé òun jẹ́ mo ti kọ́kọ́ knock àwọn àǹtí yẹn off náà pé aléèyàn fẹ́ dìde sókè ẹ̀dẹ̀ ń knock ẹ̀ off ẹ̀ fẹ́ kó jẹ́yàn kí iṣẹ́ àmọ́ fọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ kejì mo jí lọ sí airport mo lọ bá bọ̀bọ̀ yẹn mo ní bọ̀bọ̀ yẹn fún mi nọ́mbà ẹ̀jọ́ nínú ó ní bàtà ti dé airport kí n béèrè báyìí mo bá jí lọ sí airport bọ̀bọ̀ yẹn ní pé penalty tán fún mi òun ní issue òun ó ṣàsọ fún mi pé kí n jọ kí n padà wá ngbà tí à ń parí ti Winnipeg nígbà tá à ń ṣe ti Winnipeg lọ nígbà tí mo wà Nàìjíríà mo sọ fún ẹ mo ní bàbá mo rí yín sà mo rí yín sà mo rí yín sà mo rí kedere lẹ́wọ̀n bí sà ẹ ṣàfẹ́ ṣó a ti rí yín bàbá
so mo ìgbà tó tí mo ń prepare bí báyìí mo ní gbogbo aṣọ tó máa wọ̀ fún event bàbá mo rí ẹ̀yin lélẹ̀ yẹn gangan lẹ́wà ń bẹ̀ ẹ ṣáà jáde ẹ jáde aláàjì fídíò yín ṣe wáyé náà stop ẹ̀ náà so mo ní pé gbogbo aṣọ tó fẹ́ wọ̀ máa ṣe fún Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ because ọ̀tọ̀ ni kò promise èèyàn ọ̀tọ̀ ni kò lè meet up ó ní òun ní àwọn òyìnbó kan pé àwọn òyìnbó yẹn ló fún òun ní nọ́mbà kò ń up mo bá òyìnbó mélòó ni ó sọ wọ́n fún mi mo bá gbéra mo bẹ̀ sí ń ṣaṣa àwọn òyìnbó yẹn mo ṣe special aṣọ fún wọn láṣọ ìbílẹ̀ bí mo ṣe dé ọ̀hún náà ti gbé wa lọ bá àwọn òyìnbó yẹn mo ti tẹ strong aṣọ yẹn nínú òyìnbó yẹn ń dùn ṣìn just to package this guy just to support this guy just to promote this guy because mo believe wípé láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ o mo believe pé ibi tèmi bá rún ẹ lọ́wọ́ dé Ọlọ́run á rún èmi náà lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ ó dẹ̀ lè jẹ́wọ́ ló máa ran ọmọ mi lọ́wọ́ lọ́la ó lè jẹ́wọ́ ló máa ran ọmọ mi lọ́wọ́ ní ọ̀túnla you see supporting people helping people I know what it means it's very huge to see pé èèyàn ìfẹ́ ràn yàn lọ́wọ́ àìmọye olówó tí ò ràn yàn lọ́wọ́ àìmọye ẹni tí ò ní tí ò ràn yàn lọ́wọ́ giving inú ẹ̀jẹ̀ ló wà ẹni tó lọ́n bá dẹ̀ rán síyàn ló ń ṣe mo náwó agbáṣọ lọ fáwọn òyìnbó bá tó dalẹ̀ pátí àwọn òyìnbó wá inú wọn ń dùn nínú òyìnbó yẹn ń dùn ló ṣàǹṣe ló mọ̀ ló ṣe ló ìbànújẹ́ kúnnú ọkàn mi àwọn ọ̀rẹ́ mi kan náà wà èmi ni mo ṣaṣọ fún wọn tọ́wọ́ wá sí event látàpọ̀ mi just to make the place look good bàtà parí ti Winnipeg ló bá ní pé à ń lọ sí Toronto mo bá pa àwọn tèmi ní Toronto àwọn fans mi àwọn àti Tóyìn ní Canada ní Toronto ẹ wá jẹ́ mi lẹ́rìí tí n bá parọ́ àti yẹn láwọn ò mọ ọ̀bọ̀n yẹn number 1 number 2 Starboy ló ní Toronto pé anybody ò lè wọ bí máa ti ẹ̀ pé ẹ wo Starboy no Starboy kò kàn mí anyway já fún orúkọ yẹn sókè ẹni tẹ́mi gbé wá leléyìí tẹ bá dẹ̀ jẹ́ fans mi ó fẹ́ kẹ́ kóra yín jọ kẹ́ wá yẹ mi sí èmi gangan ni mò ń bọ̀ àwọn tí ẹ bá nítorí tèmi àwọn abámiwọ̀ èèyàn bíi 40 or 50 or 25 ṣá pé ṣé mo mọ̀ pé impromptu ni pé a fẹ́ ṣe event ní ọ̀la mo ṣe ń sọ fún àwọn ní èní mo ṣáà ní anyhow ẹ bá mi kóra yín jọ àwọn àti yẹn bá dẹ̀ kóra wọn jọ. ẹ má wẹ̀ pé mi ní issue pẹ̀lú ọ̀rọ̀ visa àti ike o ó dẹ̀ oní ká ṣe ticket oní ticket kan lóní aṣáàṣe ìgbà tẹ́mi dé airport mi ìfẹ́ fi ìlú yẹn sílẹ̀ because mo ní issue bọ́n torí tiẹ̀ mo díẹ̀ òfin tán fún mi flight tí mo fẹ́ wọ̀ wọ́n ní flight yẹn small flight ni pé kò lè gbé hand luggage kan lẹ́yìn handbag pé tí bá máa dúró kí n dúró fún next flight tó lè bá mi gbé luggage mi which is 57 minutes different mo dẹ̀ wọ flight yẹn Twams motor ló wá gbé mi ní airport ìgbà tí Twams motor wá pé mo ní Túndé má jẹ́ ká lọ change Túndé ní àkínjẹ́ ká lọ change mo ní má jà lọ change mo ní sori tèmi bá ti dá nǹkan sílẹ̀ mo máa ń ṣe láṣeyanjú ni eléyìí tí a ti dá sílẹ̀ gbogbo àmà ṣe ní àṣeyanjú ni a bá lọ sí event mo débẹ̀ pẹ̀lú aṣọ tútù mo ewọ bẹ̀ mo rí ọ̀rẹ́ mi honourable fellow honourable mi comrade ni wọ́n pè ní mélòó nígbà tí mo wà lóṣù president ní mélòó honourable lèmi èmi dẹ̀ tọ̀ fún wọn ní school bí mo ṣe débẹ̀ báyìí mo rí àwọn ọmọ oṣù tó jẹ́ comrade náà ti ń kọrin solidarity forever solidarity forever solidarity forever nọ́bẹ̀ sí ní kọrin mo mọ̀ kó fẹ́ mu sí mi lórí mo ṣáà kí wọn kí ni gbogbo wọn ní nítorí pé mo bọ̀ ní gbogbo àwọn ṣe wá àwọn wá yẹ mi sí but tó bá parí program yìí àwọn fẹ́ ṣe program bọ̀bọ̀ kan mo ti dárúkọ ẹ̀ ní ìtí mo sọ pé òun ló di Toronto mọ̀ mo ní ẹ wò mí dáadáa mo ní I will never be part of it mo ní look at me this guy that brought me down here mo ní òní máa bá ṣe show mo ní anybody tó bá fẹ́ kí n bóun ṣe show bí báyìí tí n bá ti padà sékòó kó ra ticket kó dẹ̀ san 20 million naira cash account yẹn wọ́n lè lò ní bọ̀bọ̀ yẹn fún mi mo ní 50 million ló fún mi gbọ́n bá rẹ́rìn pé Lizzy ọ̀rọ̀ tí mo ń sọ ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ kí mélòó jáde kó sọ pé irọ́ ni Lizzy Anjorin pa mo challenge yín gbogbo ẹ̀ tá a bá mi ṣe meeting lálẹ́ ẹjọ́ yẹn Túndé kan ti ní Lizzy yẹn tẹ́ bá parí ti bọ̀bọ̀ mo ní Túndé má gbàbọ̀dé Túndé ní okay no problem òun ò ní gbàbọ̀dé Túndé ní ẹ bọ̀bọ̀ yìí òun la bá wá kíní mo ṣáà dúró pa sí ẹ̀yìn bọ̀bọ̀
Winnipeg yẹn ó wá ní àǹtí mi kan ní industry tó wà ní Toronto picture tó fún mi ni pé wọn ò fẹ́ kí kíní tóun ṣe yẹn mo kọ́ yàǹkì àǹtí yẹn pé anybody tí ò bá ní jẹ́ kí program bọ̀bọ̀ yìí lọ sẹ́ẹ̀ kọ́ tiẹ̀ kọ́kọ́ má kí mi ná a ṣáà ṣe program yẹn ṣebí pé bẹ́ẹ̀ ni mo ti rí bọ̀bọ̀ yìí mọ́ mi ò dẹ̀ rí bọ̀bọ̀ yìí mọ́ ó wà kan tó fẹ́ gbé mi kó venue mo kọ́ wà stranded àwọn àǹtí kan ló gbé wa pẹ̀lú twins wọ́n wá ń gbé mi kiri hòtẹ́ẹ̀lì nínú òtútù ẹ̀mí mi kọ́kọ́ fẹ́ bọ́ ná mi ò rí mo pe ọ̀bọ̀ yìí ti pa fóònù fún mi ẹ̀mí mi fẹ́ bọ́ mo fẹ́ kú kí ni kí n ṣe at the end of the day Túndé wá lọ bá mi wá hòtẹ́ẹ̀lì síbì kan owó tó kù lọ́wọ́ mi ò ẹ wo is a long story mi gbọ́dọ̀ parọ́ fún yín wọ́n pe bọ̀bọ̀ ìpókè $1,000 tó yá ní ọwọ́ mi bá mi gbé bọ̀bọ̀ yìí ti pa fóònù fún mi pẹ̀lú omijé lójú nínú òtútù because hotel tí mo wà yẹn omi ti expire wọ́n wá fi mí sí reception nísàlẹ̀ mo pe Túndé ó dáa pé Túndé ti padà sí Amẹ́ríkà tiẹ̀ mo ń ké bíi bébì pé mi ò nílé ọlọ́nà kí n tó ké báwo mo fẹ́ ṣẹ́wọ́ àwọn àti Tóyìn ngbà tí mo kó àwọn àti Tóyìn jáde èmi náà mo mọ bí mo ṣe arrange pé àwọn ọ̀rẹ́ mi rè tí mo pè lénìí mo ò gbọ́dọ̀ sọ pé àwọn oníkan wá dansia fún mi tó rọ́ àwọn náà wà nílùú òyìnbó ẹ jẹ́ ń dansia fún as a celeb tó bá jíjọ́ mi ti bá pè wọ́n lẹ́ẹ̀kan wá dáhùn ní ẹ̀mẹ́wàá so èmi ti dansia kiri at the end of the day bọ̀bọ̀ yóò gbé aago mi tí mo fi dé mo jó fún owó jógẹ̀lẹ̀dẹ̀ bọ̀bọ̀ yóò gbé aago mi tí mo fi dé sí Nàìjíríà mo dé sí Nàìjíríà báyìí mo kàn ṣe voice note sí ni mo ṣẹ́ bá bẹ pé fẹ́ mọ̀ mí náà mo ṣe èpè mo ní kò ní rá láàánú mo ṣe àwọn kànkè pè fún mo ní àdàbí tó bá lè gba nǹkan tó ṣe fún mi àdàbí tí n bá finú kan inú méjì bẹ́ẹ̀ lò àdàbí tó bá yẹ pé owó tí mo mú nínú egungun mi tó bá jẹ́ pé ọkùnrin ló fún mi tí mo wá ná fún ẹ níbẹ̀ yẹn tí mo fi bẹ́ẹ̀ kó àwọn nǹkan wá tí mo fi bẹ́ẹ̀ ṣe àdàbí tí wọ́n ná ọkùnrin bá àmọ́ tó yẹ pé ogún mi ni tó bá yẹ pé wọn náà lè fi lọ sókè ni ọ̀run àdálẹ̀ láàrin mi àti ẹ̀ gbà tó yá n bá kí ọ̀fọ̀ gidi mọ́lẹ̀ bẹ́ẹ̀ because he didn't respond and he didn't call me at that point all I needed there was alájà mo ti ṣẹ̀yìn ìyá mi ẹ má bínú kìnìún ọ̀kìnìún part 1 nìyẹn o mo bá pe wèrè everybody tó ń pè mí ẹ kàn ń pè mí ni mo jẹ́ pé mi ti rí fìlà identity ẹ̀ mi ti fi picture ẹ̀ síbẹ̀ mi ti fi full name ẹ̀ síbẹ̀ mo máa fi house address ẹ̀ síbẹ̀ mo máa petition EFCC mo máa wo kan tí màá bá ẹ pé mi sọ láti yọ ọdún yìí mi sọ kankan láti 2018 mi sọ ha mo kọra fi ṣe ìsọnù ẹ̀kọ́ àmúmọ́ra ṣóyẹ yín mo bá pe ìsọ̀ngbé ẹ̀ mo bá ní ṣòro pé kí n lọ tì ẹ́ mọ́lé ni ìyẹn ní kí ló ṣẹlẹ̀ mo bá sọ pé báyìí ìyẹn bá wo kí ni ó bá ní ìyẹn ló ń gba document lọ́wọ́ wa ìyẹn bá ní alájà òun ò mọ òun ò ṣe òun ní wo ò mọ̀ kan ní ìjù báwo la fẹ́ ṣe penalty tán dẹ̀ fún mi wọ́n ní UK ni máa sanwó sí pounds dẹ̀ ni mo máa fi sanwó ṣóyẹ yín meanwhile probably I need to travel down to UK for the penalty and all that bàbá yẹn ṣàlóhùn àbá mi ṣe ó bá mi ṣe ló bá sọ tèmi ńgbà tán sọ tèmi náà bá sọ fún mi pé èmi ń kọ́ o tèmi ni mo san òpókù tọmọ mi o pé tí mi ò bá san ti dọ́tà mi pé dọ́tà mi kò ní lè lọ sí anywhere in the whole world that was 2018 mo bá tún pé bọ̀bọ̀ yẹn abáṣà san ti dọ́tà mi ẹ wá mọ nǹkan tó ń dùn mí nǹkan tí ojú mi rí ní airport yẹn mi ò ní sọ fún yín nítorí pé mo bá Ọlọ́run pàdé ní airport yẹn mo bá Ọlọ́run pàdé favour kan ni mo ṣe ọ̀tọ̀ ní kí wọ́n rí favour ọ̀tọ̀ ní kí wọ́n rí favour ọ̀tọ̀ ní kí wọ́n bá Ọlọ́run pàdé mo bá Ọlọ́run pàdé ní airport yẹn so àṣírí mo bá Ọlọ́run pàdé ní airport yẹn mi ò ní fẹ́ sọ ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe wá rí gbogbo àwọn tí mo ṣe visa fún láti 2018 yẹn mi ò pè wọ́n dọ̀la mo kò keep mute mo sọ fún Àríkẹ́ mo sọ fún bọ̀bọ̀ tó bá wa ṣe kíní yẹn mi sọ fún gbogbo àwọn tó kù mọ́ bọ́ẹ̀ close to mi bọ́ẹ̀ close mọ́ mi mi ò sọ fún wọn mo wá sọ fún Àríkẹ́ mo ti bá sọ ọ̀rọ̀ yìí ó máa pa kárí àbọ̀pọ̀ ìjẹ́ everybody máa ma sá fún guess what ṣebí pé ọ̀bọ̀ ìgbà ẹ̀yìn mi lọ sí palace láàfin mi sọ kankan ó ti pàṣẹ lómi lọ sáfin mi ò sọ kankan mò ń wò wọ́n ó lọ ṣe the same thing tó ṣe fún mi ó lọ ṣe fún wọn
ngbà tó ṣe fún èmi ti mọ̀ èmi ò sọ kankan because tí n bá sọ̀rọ̀ number one ara ẹ pé mo bá tiẹ̀ jẹ́ number two ṣe rí téèyàn bá fẹ́ ṣe nǹkan gbà mí tẹ́ bá jẹ́ kó ṣe ó máa rẹ́ pé ẹ fẹ́ bàtà yé ẹni yẹn jẹ́ or ẹ fẹ́ block orí ẹni yẹn so in other way round kórúkọ ẹ má bàa yọ nídìí pé òun bá tọmọlàkejì jẹ́ kẹ́lòmíì náà ṣe kí ni jẹ́ kó try ṣúgà ò dẹ̀ lọ sọ́hún náà kí ló dé ń ṣe báyìí. ẹ mú sáré parí sí. fún kí ni yóò gbọ́dọ̀ kú àríkèmí àti ẹ máa mú nǹkan lẹ̀ tó bá kú a máa mú nǹkan lẹ̀ gidi tó bá kú sọ yìí èèyàn ẹ má bínú o ẹ má bínú o ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ má bínú rárá ẹ má bínú hotspot ọmọ máa lọ sìn ok nàìjíríà nìyẹn o ìtumọ̀ ẹ̀ ní pé nàìjà lẹ́wà o confam nàìjà la wà o ẹ má bú wa o ẹ má bú wa o ẹ má bú wa nàìjà la wà o ẹ má bú wa nàìjà la wà o. àǹtí àríkẹ́ mo ní ìdí náà yẹn ń bì báyìí. iná yẹn ẹ má bínú ẹ̀yin èèyàn mi o ẹ má bínú o. nepa ni o ní choice o. ẹ má bínú o. ẹ má bínú ẹ má bọnu. ẹ má bínú ẹ jọ̀ọ́. Okay, we are back. Alhamdulillah, we are back. So, Àríkẹ́, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ibo ni mo bọ́rọ̀ dé náà? So, ó lọ ṣe worst ẹ̀ fún wọn ní palace. Ṣé wá mọ bí tí bọ̀bọ̀ ìburú dé? Èmi àti Twams mọ́tò ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn, mo kúrò ní Canada. Ó ti sá lọ pa ọmọ mi lọ́dọ̀ Túndé kọ́ ni Lizzy ń gbọ́ bọ̀bọ̀ yìí ó lóun gbóhun ó ṣe kíní kan sóhun mo ti kọ́kọ́ gbá yẹn blocking náà àkọ́kọ́ sọ̀rọ̀ for like a year or a year and a half cause mo jẹ́ kó yé Túndé pé Túndé ṣé ò mọ̀ mí ni aléyàn fi ike fraudu fi ṣe tíkà fi ṣe visa fi fi san visa fi mi Túndé wá ní kò sọ bẹ́ẹ̀ o mo sọ pé visa kan tèmi ti apply fún ẹ jẹ́ kí n fi hàn ẹ jẹ́ kí n fi evidence hàn yín wọ́n ní ìkà ló máa rojọ́ ìkà kan ló máa dá ẹ wo nǹkan tí àwọn èèyàn ń ṣe ìtọ́ ìjọ pé you need to be nice to people because you don't know what some people are passing through. ṣẹ́rí 2019 tí mo ní mo dé láti Mecca mo máa sọ tán ṣe fún mi o ó lè má jẹ́ ni bọ̀ tó bá hate èèyàn ẹ rọra máa hate èèyàn tó bá ń sọ̀rọ̀ èèyàn láì dáa ẹ rọra máa join àwọn èèyàn sọ̀rọ̀ èèyàn láì dáa torí pé ẹ̀dá tí ò ń ṣoore ẹ lè rí kán fọwọ́ bàjẹ́ kan ẹ̀dá táyé ń bàjẹ́ jù òun lẹ̀dá tó ń ṣoore ẹ jẹ́ kí n fi hàn yín I have evidence here. Kíní tó send me okay evidence tó send sí mi lélẹ̀ ẹ jẹ́ kí n fẹ́lẹ́ hàn yín ẹ wò
later ẹ lè pause ẹ kẹ́ka ẹ wò òkè yẹn ẹ jẹ́ kí n fi document tí wọ́n fi ń bọ̀. ẹ jọ̀ọ́ ẹ wo kíní ẹ̀yin èèyàn tí ẹ bá rí wo dáadáa kẹjẹ mọ́ o ẹ wò ṣọ́ọ̀rì ṣá ok oh god ẹ jẹ́ òbí ẹ̀yin ti Facebook rí ẹ jẹ́ yín ok mo bọ́ ẹ máa rí wò ó sìn let me turn it no cancel ẹ jẹ́ kí n turn it upside down ẹ máa rí dáadáa sìn ẹ máa rí dáadáa ok ẹ máa rí dáadáa ẹ wò ó. The reason for the debt is because when you apply for your visa on July 23, 2018, you you ṣe a credit card for not àbí ṣé mo turn upside down ni o ẹ̀yin èèyàn mẹ́ bá mi wò ó ẹ rí kàdáda jẹ mí lọ báyìí the reason ẹ ṣáà wò ṣá which the owner of the card later cancel the transaction for fraud. ẹ̀yin tí Instagram ẹ wò ẹ̀yin tí Instagram bóyá mi ìdẹ̀gbé dáadáa ni ẹ jẹ́ gbàbí ṣé báyìí ni kí n gbé ṣe máa rí wò báyìí. ṣẹ́rí nǹkan tẹ́ni ṣe fún mi number one tó bá jẹ́ pé mi ò wọlé pẹ̀lú business class tó bá jẹ́ pé economy ni màá ṣẹ̀wọ̀n wọ́n dẹ̀ máa deport mi sí Nàìjíríà nítorí kíni èmi fẹ́ kí wọ́n ga ó ní pé ò mọ̀ ń pa ẹ̀ bọ̀ ìwọ ló gbowó ó ní pé ò mọ̀ ń pa ẹ̀ bọ̀ ìwọ ló organizer ó ní pé ò mọ̀ ń pa ẹ̀ àwọn tó kó sínú trap ìdí more than 100 to 200 tó dẹ̀ pé wọn ò ní lè wọ Canada mọ́ for the rest of their life wọn ò dẹ̀ mọ̀ because torí pé visa pọ̀ lórí pálí tèmi náà ṣe fèmí ṣe bait àwọn tí kíní yẹn affect wọn pọ̀ gan mo dẹ̀ máa pè wọ́n sórí aago àwọn ọ̀rẹ́ mi àwọn èèyàn mi tó súnmọ́ mi tó gbowó lọ́wọ́ wọn dá owó wọn padà. You can't see it. Okay, let me read it for you. Nǹkan tó wà ńbẹ̀ lélẹ̀. Let me read it for you. Then mo lè post ẹ̀. Mo máa gbé kèsì bọ̀bọ̀ yìí wá. Mo sì máa gbé kèsì ẹ̀ wá. Mo sì máa gbé kèsì ẹ̀ wá. Mo sì máa dárúkọ àwọn èèyàn gan. Only the reason for the debt is because when you apply for your visa on July 23, 2018, you use a credit card for which the owner of the card later on cancel the transaction for fraud reason. Ìwọ ló wà nílùú òyìnbó, ìwọ ló ṣe. Ìwọ ló wà nílùú òyìnbó. Just like kéèyàn wá sí ṣọ́ọ̀bù mi sìn kó rajà. Even tó bá jẹ́ pé ìgbà tí mi ò sí nílé, Àríkẹ́ ló lọ ṣe ọjà yẹn tí mistake wà ńbẹ̀. Èmi ni mo máa bí ẹ̀ consequence yẹn. Not Àríkẹ́ because sọ̀rọ̀ bá dọ̀rọ̀ court ọ̀tá mi náà máa mú èmi náà ń ṣe òwò when you are into business fuck up máa wà mo ń ta ilẹ̀ mo ń ta ilé fuck up máa ń wà tí fuck up bá wà kí wá sọ fún ẹni tó ralẹ̀ lọ́wọ́ mi pé mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ that means pé you are evil and you are going nowhere. Ó ti pàṣẹ èèyàn ẹni tó jẹ́ kí n mọ̀ ẹ́ ọ̀nà egúdí kí n délé kí n lọ fọlọ́pàá gbé ni owó la bí wèrè tó ní ká máa kówó fún tó ní ká kó document because account yẹn náà sanwó sí ó yẹ kí n lọ fọlọ́pàá gbé ni bọ̀ mo kọ̀ wó pé tí má bẹ̀rẹ̀ sí ní tan ọ̀rọ̀ yìí ó máa ba kárí ẹ̀ jẹ́ and I waited since 2018 mo ò sọ nǹkan mi ò bẹ́ẹ̀ dọ́lọ́ kankan sọ ẹ jẹ́ kí n pe àwọn tí ọ̀rọ̀ yẹn affect ìkan wà náà àwọn ọ̀rẹ́ mi yẹn omijé ló bá dé ọ̀dọ̀ mi. Like I said earlier, tí mo sọ fún pé ọ̀nà àbáyọ rẹ̀ mo ṣe máa ṣe visa fáwọn èèyàn because mo believe pé tó ẹ pé nǹkan tí mo fi ràn ẹ́ lọ́wọ́ nìyẹn ṣe believe pé ọbọ̀ yóò acknowledge mi kì í ṣe ọbọ̀ yìí nìkan ló ṣe o mo lọ sí award kan náà ní US bí mo ṣe náwó tí mo nára tó àfi tí mo máa gba thank you lọ́la but guess what you think you are a user you are not ṣorí ẹ̀dá tó bá rìn tó mú ẹ dépò kẹta
tó bá ní ìwà ẹni yẹn máa mú ẹ dé ipò 300 bó èèyàn bó báyàn rìn ó mú ẹ dé ipò kẹta ó wá ṣẹ́ igi yẹn kúrò ó tún lọ síbòmíì wàá wá bèè lọ́wọ́ ara ẹ pé ijọ́ tí wọ́n gan ti dáyé èèyàn mélòó ni ìwọ mú gòkè a máa sọ pé àwọn èèyàn help who you help àwọn èèyàn ń help ṣùgbọ́n ẹni tó lọ́wọ́ bá rán sí ẹ kí ló ṣe fún wọn ẹ jẹ́ ká pe ọ̀rẹ́ mi kan ká dẹ̀ pe ọmọ kan ká gbé wọn sórí aago ó rí pé mi ò tí lo picture máa lo picture ẹ máa dárúkọ ẹ àdírẹ́sì ẹ mo dẹ̀ ti pe lọ́ọ̀yà mi kó máa competition against ẹ máa bẹ́ẹ̀ ná tán bí owó. ẹ jẹ́ ká kọ́kọ́ pe ọmọ yìí tẹ bá rí ìbàjẹ́ tí bọ̀bọ̀ yìí ti ṣe fún ọ̀tá mi simply because kò fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òun ṣe fraud òun fi ke fraud ra fíìsà fi mi kò sírọ́ tí ò pa tán ó sọ fún Túndé pé òun ní kébí bóun gbó wá látẹ̀kọ́ èmi ò fún mo lé mi meanwhile máa pe bọ̀bọ̀ tó rán wá gba owó yẹn nílé ọ̀dọ̀ mi máa pè é sìn máa dárúkọ ẹ ọmọ rẹ máa lo picture because mo ò ní jẹ́ kẹ́lómi kó sínú trap ẹ̀ hello àbúrò báwo ni ṣe wà pa owó tó kó fún àwọn fraudster Canada ṣé ò ń gbọ́ mi ó wọ on live mo ń ṣe live lọ́wọ́ ṣé wọ́n ti fún ẹ lọ́wọ́ náà padà. wọn ò fún ẹ wọn ò dáwó padà láti gbà yẹn. No explanation for it. ṣé nígbà tó ṣe application ẹ̀ ń kọ́ ṣe retract. wọn ò process application ẹ̀ rárá. jọ owó tí o wá san fún yẹn ṣé mọ́mí ẹ ló fún ẹ àbí dádì ẹ. ó yá ń bi iṣẹ́ èmi náà dẹ́ni máa bẹ́ẹ̀ fi kún àbí. tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ àbí. ok owó yín máa jáde lágbára Ọlọ́run mo lérò pé o gbọ́ ohun bọ̀bọ̀ yìí má bẹ́ẹ̀ ná tó bá dáwọ́ àwọn pípé padà the money is small small money o láti bí 3 years àbí. 2018 ok má wọrí òun gbóhùn àwọn pípù yìí o máa gbé fọ́tò ẹ̀ síta ṣó ló stupid ni ṣó níkà ni ẹja tún pẹ̀lú mi ó sọ fáwọn èèyàn ó lóun ò rí mi rí a ní tó bá máa sọ fáwọn èèyàn á lóun ṣoore fún mi ni o òun ṣoore fún mi ni o èmi ò mọ̀re tó ṣe fún mi o organizer ni ẹ̀wọ́ ló yẹ kó san gbowó hotel mi organizer ni mi ò wú ẹ lẹ́nìtìn out of kindness mi out of pé mi náà fẹ́ contribute sí ẹ kó ga bóyá tó bá dókè àmọ́ ẹ tó máa ràn yàn lọ́wọ́ lèmi náà ṣe mo dẹ̀dẹ̀ láti jọjọ́ mo keep quiet mi ìsọ̀rọ̀ bọ́ ọbẹ̀ sí ń lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ gbogbo àwọn èèyàn ẹ̀yin èèyàn mo ti máa sọ ti 2019 fún yín o ọ̀nà tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà alẹ́ ẹ̀gà ń pàtó iṣẹ́ ò kí ń dédé ṣẹ́ I'm a very patient person I don't react nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe fún mi mo imagine kẹ́kọ̀ọ́ wo pé ẹ̀yin ló fẹ́ ṣẹlẹ̀ sí kẹ́ ẹ wò ó bóyá tẹ bá dé Nàìjíríà gbogbo àgbáyé ò ní gbọ́ bóyá gbogbo blogger ò ní gbọ́ bóyá wọn ò ti ní lọ fọlọ́pàá gbá àwọn ẹbí ẹ̀ ẹ jẹ́ ká pẹ̀lú mi. ẹ jẹ́ ká pẹ̀lú mi ó ní bọ̀bọ̀ kan náà ẹ máa bàyàn jẹ́ ẹ máa tàgèyàn lórúkọ so that ayálè ètì ẹni yẹn káyé má bàa mọ ìkà tẹ́ ṣe síbẹ̀ ẹ ti gbàgbé pé àtúbọ̀tán wà èní máa lọ lámadé ẹ ló ọpẹ́. hello. alfa ọ̀rẹ́ báwo ni. mo wà o. ṣó wà dáadáa. mo wà dáadáa. ọpẹ́ mo wà lórí live show mo dẹ̀ ń ṣe show fún bọ̀bọ̀ tí ó gba owó Canada lọ́wọ́ yín gbà yẹn. ní 2008. 2018. 18 rather sorry. 2018. ṣó lè explain bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ fáwọn èèyàn kan gbọ́ ó wọ̀ live. ok mo wá bá yín gbà yín for some issues
nípa àwọn demolition ibi tí shop mi wà. Ó dẹ̀ ní ọ̀pọ̀ òṣèjẹ́ ká try Canada kò ní nínú pé kò sówó yìí. Ó ní kí n wá pé kí n tiẹ̀ kọ́kọ́ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mo dẹ̀ ní òkè ó dẹ̀ fún mi ní nọ́mbà bàbá yẹn mo bá sọ̀rọ̀. So ó dẹ̀ sọ iye tó máa gbà. Mo wá pè é mo ní lead mo lówó ìpọ̀ o. Ó ní kí n wá ó ní Ọlọ́run á bless. Ìgbà tí mo dẹ̀ sanwó mo dẹ̀ pé mo ní mo ti san o. Ó ní o máa pè láti confirm. So mi ò dẹ̀ gbẹ́ anything ìwọ náà ò pè mí mọ́ láti gbà yẹn. Láti 2018 ọjọ́ òní mo tó pè láti 2018. Kí ló rí? Ọjọ́ òní mo tó pè láti 2018. Àná ló pè mí àná gan mi ò fẹ́ gbé because mo wò pé kí ló ń pè mí fún. Ṣé mo nǹkan tí mi ṣe gbé fóònù ọ̀rẹ́ mi? It's not the money is small. Ẹni tó wá gbé ìṣòro bá mi ni mi ò mójú tí mo fẹ́ lọ fi fèsì ẹ̀ pé wá ike fraud ló fi ṣe visa fee fún mi. Mi ò dẹ̀ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi fún ọ̀rẹ́ mi yìí torí pé mi ò fẹ́ bá ojú bọ̀bọ̀ yìí jẹ́. Kí ló sọ? Mo ní ògbé kọ́ mi débi kí mo fẹ́ mọ̀ pé ní ti ń ṣẹlẹ̀. So mo kàn wó pé owó tọ́lá wọn sọ pé ó kù tí máa kó dànù mo kó dànù yẹn mo lè gbàgbé. Ìgbà wo ló ṣe ń mọ̀ for the first time wípé wọ́n mú mi lẹ̀ ní point of entry? Àná ló ń sọ fún mi. Láti ìgbà wo? Láti 2018 èmi àti àsọ̀rọ̀ láti gbà yẹn. Ó ṣe rí kí àṣírí bọ̀bọ̀ yìí má bàa tú because mo pé ìbọ̀rọ̀ pé gbogbo àwọn tí kíní ìṣẹ̀lẹ̀ sí àṣírí àtú mo wá dákẹ́ mi ò sọ kankan nípa ẹ̀ ó dẹ̀ ń ba ọ̀tá mi jẹ́ kiri kí ló fẹ́ rí gbà orí pọ́lọ́hún ò bá mi jẹ́ ọpẹ́ máa pẹ́ padà. Number 1 ọlá pé inú pains làwọn ẹni wà. Number 2 ọlá pé mo fẹ́ ṣe wọ́n lóore oore kọ́ ni mo fẹ́ ṣe wọ́n as a matter of ara mi mo fẹ́ ṣe lóore because when you do good to people ara ẹ ló ṣoore yẹn fún because tó dé bá wà lọ́wọ́ ẹ tó yẹ kó ṣe fọ́ọ̀rẹ́ ẹ abẹ́nìkejì ẹ tó bá ṣe Ọlọ́run máa gbé ọmọ tí ò tó ẹ dìde kó ṣe oore yẹn. Mo máa dárúkọ ẹ o Túndé ti pè mí then mo máa pé bọ̀bọ̀ tó ń rán kiri torí wèrè yẹn ti pè mí tóró sọ fún àwọn èèyàn pé o ṣe mí lóore o ò rí mi rí o kò sírọ́ tó patán máa pé wèrè tó ń rán kiri because òun ló wá gbowó lọ́wọ́ mi. Màá dẹ̀ gba owó tèmi náà lọ́wọ́ ẹ̀ màá gbà máa fi ṣe sádàkà màá gbà lọ́wọ́ ẹ̀ láti 2018 mi ò sọ̀rọ̀ mò ń bọ̀ tá mi jẹ́ but it's high time everybody mọ òtítọ́ ọ̀rọ̀ irú èèyàn tó jẹ́ mo sì máa gbé picture ẹ̀ síta. Owólabí ẹ kúṣẹ́ kí ló ṣẹlẹ̀? Má pè mí Owólabí $1,000 tẹ yá lọ́wọ́ mi ta ló wá gbà? $800 kọ́ kì í ṣe $800 Owólabí èmi ò fún ẹ $800 láyé mi lọ wò ó dáadáa ẹnu ò tiẹ̀ jí náà ó lè tó bá jẹ́ 800 ní ó lè sọ̀rọ̀ pé èmi ò fún ẹ $800 Owólabí mi ò fún ẹ $800 ṣé náírà ni mo fún àbí dọ́là ni mo fún ẹ so $800 lèmi kó fún ẹ Owólabí ṣó mọ̀ pé mo burú gan kí ló lè fi búra sí $800 mo fún ẹ $800 ló gbà lọ́wọ́ mi alukuran since tó ti sọ pé alukuran mo ti gbà pé $800 ni ṣẹ́dẹ̀ ti fún mi up till now ẹ tí fún mi Owólabí nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi ní point of entry ṣó pray kó ṣẹlẹ̀ sá àkọ́bí ẹ̀ o pray kó ṣẹlẹ̀ sákọ́bí ẹ̀ Owólabí tó bá jẹ́ ìwọ ló ṣẹlẹ̀ sí kí ló máa ṣe moment tó wọ Nàìjíríà kí ló ní máa ṣe ṣé mo bú ẹ ṣé mo mú ẹ sí ta ló bá mi sanwó sí UK ìwọ ló bá mi sanwó sí UK nígbà tá a sọ ti tèmi tán kí náà tún sọ ń pa tọmọ mi wọ́n ní tàbá sọ tọmọ mi kí náà ló máa ṣẹlẹ̀ pé kò ní lè wọlé kò ní lè lọ sí anywhere abẹ́ẹ̀kọ́ Owólabí bóyá o ti gbàgbé ìgbà tí mo fún ẹ $800 nìyẹn lọ sí Owólabí kì í ṣègbà tó wá gbowó lọ́wọ́ mi nulẹ̀ ni mo fún ẹ $800 lọ sí dáadáa mi ò kí ń gbàgbé nǹkan Owólabí aṣọ tí mo ṣe
dání fún ìkejì ẹ á tó eléèlò. ó wọ 3 million àbí bẹ́ẹ̀ kọ́ tèmi dẹ̀ mọ̀ pé ó jù bẹ́ẹ̀ lọ. ta ni mo rán sí Dubai kó tún bá mi kó stone wá. ìwọ ni so owó labí kílẹ̀ wá fi san mí. ṣé mo deserve ìbàjẹ́ lẹ́nu yín. ọ̀rọ̀ àgbà tí ò bínú kọ́ ni mò ń sọ. mo ní ṣé mo deserve ìbàjẹ́ látọ̀dọ̀ yín. mo wá fẹ́ put ẹ̀ sí ẹ pé mo mọ èjẹ ní ọjọ́ tí wọ́n fúnra ẹ ti dáyé ọjọ́ wo ló ti pàdé ẹni tí kò kí ń ṣe ẹbí ẹ tí kò ń ṣe ara ẹ tó dẹ̀ rún párúnsẹ̀ sí láìfẹ́ kò lè ga sọ ẹyọ kan. ìwọ náà máa léèyàn náà àbí but stranger tí òun ẹ rí ẹ̀ṣẹ̀ mi nìkan o ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ lẹ́dàá mi nìkan you don't understand. sọ fún ọ̀rẹ́ ẹ kó lọ refund owó gbogbo àwọn tó gbà nípasẹ̀ mi. ṣé o mọ̀ pé mi náà bá àwọn èèyàn kan sanwó. ṣé o mọ̀ owó labí. sọ mo fún ní 72 hours kó fi lọ sanwó gbogbo lówó àìjẹ́ bẹ́ẹ̀ mo ò ní gbà o. sórí legal action tó yẹ kí n take in 2018 yẹn màá ṣe wá take ẹ̀ báyìí. ṣé TV that was 2018 ṣe rí 2019 tí mo ń pariwo lórí social media tẹ́ni mo ń bá artist kan jà tẹ́ bá mọ nǹkan tí ó ṣe fún mi so many things téèyàn ò lè sọ tó jẹ́ pé time téèyàn bá react lẹ máa rí nǹkan tẹ́mi ṣe fún bọ̀bọ̀ yìí tí n bá réèyàn ṣe fún mi nígbà tí mo ń gòkè tendency wà kí n ti jù báyìí lọ bọ̀ǹkan tó worst jù ni pé téèyàn bá ṣe dáadáa fún ẹ tó bá jẹ́ pé ẹyọ kan ni gbé ẹyọ kan yẹn kó gbé sókè má fi ẹnu ìbàjẹ́ kan ẹni tó bá ṣe oore fún ẹ tẹ bá mọ irọ́ tí bọ̀bọ̀ yìí ti pa fún mi ṣẹgbọ́n wèrè yìí ní 800 ní ọlọ́run má ṣe ń wèrè $1,000 cash ló gbà lọ́wọ́ mi ńgbà tó fẹ́ lọ bá mi san owó ọmọ mi a fẹ́ convert owó sí pounds ló wá gba $800 o mò ń bí léèrè yìí tó bá wá yá eléyìí àpúrọ́ tòun àpúrọ́ ti bí àpúrọ́ ẹ rí pé ogun 2019 yẹn mo sọ fún yín ẹ rí pé is beyond artist méjì ń jà ṣé tí mi ò bá ṣe help fún bọ̀bọ̀ yìí ṣó lè bà mí jẹ́ ṣó lè sọ̀rọ̀ mi láì dáa mo mọ̀ pé òun wo ṣó yìí máa jáde fún ẹ lọ́la ó parọ́ oríṣiríṣi irọ́ ló ti pa láàárọ̀ ẹ̀ ẹ jẹ́ kí n pọmọ kan oríṣiríṣi irọ́ ló ti pa ló jẹ́ kí n jáde kí n sọ̀rọ̀ yìí Winnipeg ni bọ̀bọ́ yẹn wà kí n ṣe Starboy kò ń ṣe tó bá jẹ́ Starboy ni asateni Starboy mo ò rí bàjẹ́ lọ́wọ́ ẹ̀ ọjọ́ tí n bá rí ìbàjẹ́ lọ́wọ́ ẹ̀ máa jáde máa sọ ṣẹ́rẹ́ mi tí mo ń tẹ̀ ń wo yìí oníṣòwò ni mí èmi náà lè ní fuck up lọ́la as a matter of fact nínú business a máa ní fuck up business à ń ṣe fuck up wà but ṣé mo bá ṣe máa ń kọ́ka fuck up ìwà ni mọ́mì mi dáàdì mi àǹtí mi ẹ jẹ́ kí n send yín ní mi àǹtí mi ó lè báyàn ralẹ̀ kí fuck up wà ìwọ ló máa dúró o ò lè sọ fún client ẹ pé kó lọ fèsì ọmọ onílẹ̀ because ọwọ́ ẹ náà ti ralẹ̀ kì í ṣọwọ́ ọmọ onílẹ̀ as a matter of fact tó ẹ kó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀ ni tó bá lọ ralẹ̀ swamp tó lọ tà fún ẹ nínú ọ̀rùn tó wá dásìkò òjò tó lọ jẹ́ swamp tó lọ jẹ́lẹ̀ olómi ẹ̀tọ́ ò sọ fún client ẹ pé ẹ lọ ṣe wọ́ sí ọkọ̀ máa parọ́ ọmọ kiri so that kò ní lẹ́nu ọ̀rọ̀ ẹ̀tọ́ ẹ dúró tó bá nílẹ̀ míì kó fún kì í ṣe nítorí èní nítorí ọ̀la torí a plot of land ó lè fún ẹ ní millions of acre lẹ́yìn ọ̀la ṣé mo tó bọ́ ẹ ṣe ń parọ́ ọmọ mi kiri nípasẹ̀ lómi ló tún gbà wọ palace kò kàn mí nítorí pé ó tún fẹ́ dùpọ̀ àwọn another set of people ó ní láti kọ́kọ́ bọ ọ̀tá tèmi jẹ́ just to destroy your evidence ó fẹ́ destroy ọ̀tá tèmi kan sọ mọ̀ pé mi ní ẹ̀rí lọ́wọ́ I give you 72 hours go and pay those people $1 lówó wọn ni $2 lówó wọn ni go and pay them back. owó labí yìí ló ń purọ́ mọ́ pé owó labí ni ó gbowó owó labí ló ṣe gbá ó ti parọ́ kò kàn mí torí ó parọ́ mímí náà owó labí ìwọ ló ń ṣiṣẹ́ fún tó bá yẹ pé owó labí ló gbá wa ẹ̀tọ́ ẹ mú owó labí
Owólabí ò dẹ̀ lè fi fraud ike fraud kó fi ra visa fee fún èèyàn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn kó tó dórí márùn-ún ìwọ ló ní business wa ti mọ̀ wá ti pèsè ìpè Owólabí wá o kíní yìí kó má lọ dọ̀rọ̀ ẹ̀wọ̀n tí ò bá lọ sanwó àwọn èèyàn mi tó ro purọ́ sí pé o ò mọ̀yàn kankan ó máa dé wọn padà ó torí ogbọ́n yáwó wọn yẹn ni ogún wọn dẹ̀ ni. àgbà tí òbínú lọmọ ẹ̀ ń pọ̀ jọjọ àgbà tí òbínú ẹ̀wọ̀n lẹ́ǹtì sí ẹ̀wọ̀n àìmọye àgbà lẹ́wọ̀n tó jẹ́ pé kò bínú lẹ ṣe tì síbẹ̀ èmi ò ń ṣàgbà òfò èmi náà máa ń ṣe àwọn èèyàn mo máa ń ṣe àwọn èèyàn tó bá ra cream lọ́wọ́ mi go and ask my client mo èmi ni máa máa pè ẹ́ báwo ni cream yẹn mà ṣe ẹ̀ ṣó ti ṣiṣẹ́ mà ẹ lò ó báyìí mà kíní kan mà customer mi àní cream òun ti tọ́ ọmọ ẹ máa wọ́n rí sísà máa send cream mi sí yín ọjọ́ tẹ bá lówó kẹ send ẹ̀ it's not about the cream but customer mo ti rí a lot of customer tó ń ralẹ̀ lọ́wọ́ mi lẹ́nìí ìdí cream náà ti bẹ̀rẹ̀ tó bá yá bẹ̀rẹ̀ sí máa ra gold so orí lágbájá tó ń ṣiṣẹ́ tó ń grow nídìí ẹ̀ ó fi ìwà kún ni kò sí iye oògùn tó lè ṣe láyè tó o bá ti fi ìwà kẹ́sìn o máa ṣubú ni tí rọ́bà dẹ̀ lọ lógún ọdún òtítọ́ máa lè bá gbà bẹ́ẹ̀ òtítọ́ ó máa lè bá mo sọ tèmi lénìí mo sọ ti tèmi lénìí mo fún ẹ 72 hours I will still come back ní ọ̀la mo máa gbé fọ́tò ẹ̀ síta àdírẹ́sì ẹ̀ mo ti pe lọ́ọ̀yà mi kó bá mi petition ẹ̀ torí pé o fẹ́ destroy evil tó ṣe fún mi wá ń parọ́ mọ́ mo sì máa sọ ti 2019 fẹ́yìn èèyàn náà àwọn kan wà wọ́n ti tọrọ orí lọ́wọ́ yín àwọn kan wà wọ́n envy yín wọ́n fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gangan wọ́n kọ́kọ́ fẹ́ mú ẹ̀yin wálẹ̀ náà ẹ má tẹ̀ lẹ́nu o tẹ bá gbọ́ pé èèyàn kò dáa ẹ má ti ẹ̀dá tó ń ṣoore jù ló ní ìṣòro jù ní Nàìjíríà ẹ lè rí àwọn artist àbí olóṣèlú tó dájú kán fẹnu bàjẹ́ kàn wọ́n láyé ẹ lè rí àwọn tó tínú wọn dá yẹn tọ́rẹ́dì àti ṣe dáadáa láti fàyàn lọ́wọ́ sókè nǹkan tó wà fà kò tí ì yé èmi ẹ̀yin èèyàn mi mo sọ pé ó dìgbà kan náà máa padà wá ní ọ̀la mo fún ẹ ní 72 hours ọ̀la ò bring your photo your name your surname photo ìyàwó ẹ address ilé ẹ má ṣe síyá fún ẹ ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́ torí màá kọ́ pé ọlọ́run sọ̀rọ̀ because mo ti dúró fọ̀ láti 2018 mi ì sọ nǹkan kan èyí tó sọ pé $800 Owólabí sọ pé mo ní evidence lọ́wọ́ tó fi wá gba $1,000 lọ́wọ́ mi mo ní evidence lọ́wọ́ tó fi wá gba $1,000 lọ́wọ́ mi ṣé kí n fún yín evidence yẹn sí tí wọ́n bá fi wá gba $1,000 àbí kí n sì keep ẹ̀ dọ́là ẹ̀yin èèyàn ṣé kí n fún yín ní evidence tó fi wá gba $1,000 lọ́wọ́ mi àbí kí n keep ẹ̀. ó dìgbà kan náà ẹ̀yin èèyàn mi Àríkẹ́ wá fún wa lórin ká máa fi sọ pé ó dàrọ̀ nà mo máa sọ fún yín ẹ má hate wrong person ẹ má hate wrong person ẹ má tẹ̀lẹ́nu o